Ojúmọ́ re ni ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ lónìí ojúmọ́ re ni. Mírí aya sówẹ́ mímọ́ ilẹ̀ tó mọ́ lónìí ojúmọ́ re ni. Dúpẹ́ lọ́wọ́ Olúwa kó fi ìyìn fún Jèhófà ọba olóore. Ọjọ́ òní mọ́ ojúmọ́ òní mọ́ kẹsẹ̀ máa rìnà ojúmọ́ òní mọ́ kórógùn máa rokọ. Ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ re ni kó gbó kó tọ́. Happy birthday to you ìyá Tolúwa láṣẹ Tolúwa ti ṣe nínú ayé rẹ̀. Màmá Olúwa ṣe yìí Olúwa ló ṣe yìí fún ọ. Ọ̀pọ̀ lẹ́ni ẹjọ́ bẹ̀rẹ̀ tí ó sì máa. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n kò mú jọ pẹ́ kò fọpẹ́ f'Olúwa ọba tó dá ọ sí. Kó gbó kó tọ́ kùyẹ́kùyẹ́ ládìyẹ ń jẹ. Kó gbó kó tọ́ òṣìṣọ́dún èyí náà kó rí jẹ́ òpẹ́ láyé. Agbórákòrò ń ti gbìn agbórákòrò ní ta lábàáhùn. Màmá Olúwa láṣẹ ọmọ ìyá pọ́tà ní Gbógílà ni mo ń ké sí. Ìgbógílà ìgbógí ọlọ́lá ìgbógílà ọmọ atari òkú olókùn má sin agìdòṣù ọkọ̀ lù bàtàbàǹtà. Ọmọ owó yẹlé ògùn yẹ̀dẹ̀ òṣè òyọmọ ènìyàn. Òtòṣì ṣubú lọ́jà àwọn abẹ́rìn sí olówó ṣubú ariwo ta òní mọ̀ṣì lọ́lá Olúwa òní fòṣì ló gbà. Ayọ̀lúwa ṣeun ṣówẹ́ mímọ́ àyà ṣeun ṣó àyà wọn ní Ṣàgámù Ìṣàgá olómù. Ìṣàgámù ọmọ gbogbo ẹbọra ọmọ ìmọ̀lẹ̀. Ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ egungun ọmọ agẹmọ ọmọ ẹgbàágbèje òrìṣà ọmọ balùkù ọmọ ìmọ̀lẹ̀ tó korí ọmọ rẹ̀ sódò. Bó pọ́n rẹ̀ àgùn èje bó pọ́n rẹ̀ àgùn ẹ̀fà ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Ó ti sọdún èyí náà Mary aya ṣeun ṣó ó ti sọdún èyí náà kórí jẹ́ pẹ́ láyé. Ọdọọdún là ń rorógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rọmọbì lórí àtẹ. Ọdọọdún ní kájọ máa ríra wa ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò yàgàn. Orí báwọn yàgàn ohun rere ojú àṣà kiri bí ojú àwòdì kì í rọ́nà òní fojú sunkún ọmọ òní faragbáwẹ̀ ọmọ. Òjòjò kì í ṣe owó kó mọ́ lè nájà kókókó láàárọ̀ tá ń lè igba ọdún adúkan ni. Ojúmọ́ re ni ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ lónìí.